sórí ètò yín ètò wa Ààrẹ Elédùmarè. Síwájú ohun gbogbo mojúbà akọ́dá àṣẹ̀dá ọba tẹ́rẹrẹ kárí ayé ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù kìnìún ẹ̀yà Júdà tó fara tì bí òkè ọlọ́run àwọn ọlọ́run ọba àwọn ọba ògbénu wúndí aṣọlá ògbénu adélébọ̀ ṣògo ọ̀rọ̀ gbénu ọmọ ènìyàn fọhùn bí agogo alápá kábíkábí ọlọ́wọ́ iná alára iná olójú iná kìkì ara rẹ̀ kìkìdá iná Olúwa gbé yín ga èmi náà ni olólùfẹ́ yín ọ̀rẹ́ yín aya yín àbúrò yín Ọlámídé Àyànyínká àyà Ọlásànlóyè ọmọ wọn ní ìlú Ìrè ọmọ ajílù bí òkun alògbòlògbò ọ̀sà bá ṣe bí òkun ọ̀lọ́yẹ́nu ajílù bàbá rẹ̀ ṣèbémi lọmọ ejò ọmọ ká bí òsọ́ká èmi lè jò ó jẹ bí òsọ́ká ejò àjàgọ̀ èmi àti amúgbálẹ́gbẹ̀ẹ́ mi la wá sórí ètò lónìí amúgbálẹ́gbẹ̀ẹ́ mi kí ó sọ orúkọ rẹ̀. Ẹ kú dédé wòye ẹ̀yin aráalé orúkọ tèmi ní Ẹniọlá aya Adéwùmí. Orúkọ amúgbálẹ́gbẹ̀ẹ́ mi nìyẹn mo mọ̀ pé òdú ni kì í ṣàìmọ̀ fólóko yín gbogbo yín pátápátá lẹ̀ mọ́ ní ọjọ́ tí òní ètò tòní yàtọ̀ pátápátá sí gbogbo èyí tí a ti ń ṣe látẹ̀yìnwá lọ torí wípé òní gangan ni ọjọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà gbòmìnira tí wọ́n sì pé 60 ọdún èní gangan la pé 60 ọdún ọ̀rẹ́ mi ò rò báwọn aráalé mọ ohun tí a wá ṣe lórí ètò lónìí. Mi ò lérò. Ẹ̀yin aráalé ẹ wò mí ní ọjọ́ tí òní a fẹ́ kọrin orílẹ̀-èdè Nàìjíríà ní èdè abínibí wa èdè Yorùbá torí pé mo mọ̀ pé ọ̀pọ̀ ọmọ ló wà níta bẹ́ẹ̀ tí wọn ò mọ bí wọ́n ṣe ń kọ ọmọ mi ò tiẹ̀ tí ì gbọ́ rí rárá. Ó jẹ́ pé wọn ò fèdè Yorùbá kọ́ wọn nílé ẹ̀kọ́. Kì í ṣẹ̀bi wọn tá a bá dé ilé ẹ̀kọ́ mi sìn wọn tiẹ̀ ń ṣe Yorùbá rárá ohun tí ò dé dàdé ni ẹ má jẹ́ ká sọ àṣà nù ẹ jẹ́ ká gbé àṣà yìí ẹ jẹ́ ká gbé e lárugẹ torí pé ohun tá a bá náání tá a bá pọ́nlé báyìí ohun làwọn èèyàn máa ń bá wa pọ́nlé ṣùgbọ́n ohun tí a bá fọwọ́ yẹpẹrẹ mú kódà wọ́n á bá wa sọ dànù ni ẹ̀yin aráalé ẹ máa bá wa kà lọ. Ìdè ẹ̀yin ará wá jẹ́ pé Nàìjíríà ká fìfẹ́ sílẹ̀ wá pẹ̀lú okun àti ìgbàgbọ́ kì í ṣe àwọn akọni wa kó má ṣe já sásán ká sìn tọkàntara ilẹ̀ tómìnira tá láfíà sọ́dọ̀kan Ọlọ́run ẹlẹ́dá tọ́ ipa ọ̀nà wa fọ̀nà aṣáájú kọ́dọ̀ wa lòtítọ́ kódòdó àti ìfẹ́ pọ̀ sí káyé wọn jẹ́ pípé sọ wọ́n dẹni gíga kàlàáfíà ohun ẹ̀tọ́ jọba nílẹ̀ wa. Orin náà lẹ ti gbọ́ yẹn kí a má ṣe jẹ́ kí gbogbo ipá àwọn aṣáájú wa kó má ṣe já sásán ẹ̀yin ọmọ Nàìjíríà ní ọjọ́ tí òní la pé 60 ọdún kí la ti gbé ṣe nílẹ̀ Nàìjíríà ìlú tó kún fún oyin àti fún wàrà ṣùgbọ́n ṣé oyin àti wàrà yẹn ṣì wà lórílẹ̀‐èdè Nàìjíríà bí a ṣe ń sọ̀rọ̀ ẹ̀yin aṣíwájú wa kí ló dé ẹ jọ̀wọ́ ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín ẹ jẹ́ kára tù wá lórílẹ̀‐èdè Nàìjíríà orin yẹn ti wà látọdún gbọ́ngàn ó dẹ̀ ṣì wà títí dìísìn gbogbo orin yìí pátápátá ló ní ìtumọ̀ ṣùgbọ́n ṣé lóòótọ́ ni gbogbo ìtumọ̀ tí a kọ tí a orin tá a rí nínú orin yìí ṣé lóòótọ́ ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀yin akọrin wa ẹ̀yin aṣáájú wa orin kan tún wà tá a tún máa ń kọ fún orílẹ̀-èdè Nàìjíríà ọ̀rẹ́ mi wọ́n á ní Nàìjíríà yìí tí gbogbo wa ní kó má gbọ́dọ̀ bàjẹ́ torí kò sí ibòmíràn tí a lè lọ
àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé kémi gbé, ó yá ká jọ gbé o. Gbé kémi gbé. Ẹ̀yin aráalé, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé Nàìjíríà yìí ti gbogbo wa ni? Bí àwa ẹlẹ́yàmẹ̀yà ti ṣe ń kọ pé Nàìjíríà yìí ti gbogbo wa, ṣé lóòótọ́ ni ti gbogbo wa ni? Gbogbo àwọn ẹlẹ́yàmẹ̀yà mà ti fẹ́ pín, ọ̀rẹ́ mi. Haúsá lòun ń lọ, Ìgbò ní òun ti fẹ́ gbẹ́rù òun, Yorùbá gan ti wá fẹ́ kẹ́rù rẹ̀ báyìí, kálukú wá fẹ́ pín yẹ́lẹyẹ̀lẹ. Ìgbà tí ò sí rẹ́pọ̀. Kò sí ìrẹ́pọ̀ mọ́, ìrẹ́pọ̀ ti sọnù. Ẹ̀yin aráalé, ẹ jọ̀wọ́, ẹ̀bẹ̀ mò ń bẹ̀ yín, ẹ má jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo wa fi ìfẹ́, torí wípé àwọn baba ńlá baba wa ní ayé ìjọ́un, ìfẹ́ àti ìrẹ́pọ̀ ló jẹ́ kó lọ jagun, tó fi jẹ́ ká lè gbòmìnira tí à ń lò lọ́wọ́lọ́wọ́ ní ọjọ́ tí o. Ká kí àwọn olórí, ká kí wọn tó jagun ìgbà náà. Ẹ má wá jẹ́ kí wọ́n wá máa rò pé kí làwọn wá ṣe yìí fún. Bí ká tiẹ̀ ṣì wà nípò ẹrú gan, ṣé kò wá sùn? Ẹ̀yin aráalé, ẹ jọ̀wọ́, ẹ dákun, mo bẹ̀ gbogbo ẹ̀yin ẹlẹ́yàmẹ̀yà, Wàzobíà ti wá fẹ́ túká. Níbo ni Wàbẹ̀ máa lọ? Níbo ni Zobẹ̀ máa lọ? Bíà ńkọ́, ibo ni Bíà máa lọ? Kálukú ti wá fẹ́ lọ lọ́nà tiẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ kọ́ lọ́lọ́run ṣe ní ká ṣe ṣe o. Ó kù sọ́wọ́ ẹ̀yin gbogbo ìjọba wa pátá, gbogbo ẹ̀yin olùdarí wa, ó kù sí yín lọ́wọ́. Ṣé bọ́lọ́run ṣe darí yín pé kẹ́ ẹ ṣe ṣe lẹ ṣe ń ṣe? Ọlọ́run á bì yín o. Kálukú ló lábọ̀ tiẹ̀ tó máa jẹ́ nígbà tó bá dọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Bó o bá ṣe ṣe, Ọlọ́run á bì ọ́. Lóòótọ́ ni pé a fi ọ́ sórí àga yẹn, ṣùgbọ́n nídìí kan àbí ẹ̀kejì tí Ọlọ́run fi ọ́ síbẹ̀ pé kó o ṣe bí. Ṣé Ọlọ́run fi ẹ́ síbẹ̀ láti máa kówó Nàìjíríà jẹ? Àbọ̀ Ọlọ́run fi ẹ́ síbẹ̀ láti máa ṣe wá bó ṣe wù wọ́n? Ẹjọ́ ń bẹ lọ́run. Àròdákẹ́ àròsí fìlà. Ọlọ́run arẹjọ dá. Ẹ̀yin aráalé, ṣé ẹ rí gbogbo èyí tá à ń sọ yìí? Kí ìfẹ́ àti ìrẹ́pọ̀ lè wà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, kó lè jọba láàrin wa. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ ká pínyà. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí ìfẹ́ yìí kó ṣì wà. Ọ̀rẹ́ mi ò, mú tiẹ̀ gbọ́n pé àwọn Yorùbá gan, wọ́n tiẹ̀ wá yarí, wọ́n láwọn fẹ́ dá dúró. Kò sí ìrẹ́pọ̀ náà ní gbogbo ẹ̀ ṣe ń wáyé. Tí ìfẹ́ àti ìṣọ̀kan bá wà, kí là ń pín fún? Àwọn Ìgbò tiẹ̀ ni wọ́n ń takú pé àwọn fẹ́ dá wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá tiẹ̀ wò pé Ọlọ́run ò ní fún wọn ṣe, gbogbo aláṣìjọ máa wà, tí ìfẹ́ yìí sì máa wà láàrin. Ṣùgbọ́n nígbà tí Yorùbá náà bá sì ti ní òun fẹ́ pínyà, nínú àwa mẹ́ta tí méjì bá lòun lọ, ẹnì kẹta gan-an, kí ló fẹ́ dá ṣe? Kíákíá lòun gan máa gbà. Gẹ́gẹ́ bí òwe Yorùbá tó ní igi kan kò lè dágbó ṣe. Ẹ jọ̀wọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín pátápátá. Ẹ jẹ́ kí ìfẹ́ àti ìrẹ́pọ̀ kó wà láàrin gbogbo wa. Ẹ má jẹ́ ká lọ, ẹ má jẹ́ ká dá dúró. Bóyá ohun tí Ọlọ́run ń wò mọ́ wa lára rẹ̀, tí ò tí ì fi payé rẹ̀, tá a bá wá dá wà, ó wá àmọ́ ohun tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ ò mọ ibi tí ọmọ yín ń lọ, mi ò mọ ibi tí ọmọ mi ń lọ. Gbogbo wa náà ta ní Nàìjíríà yìí ti gbogbo wa ni. Àwọn mìíràn ò tiẹ̀, ìlú òkè òkun ní fàrà, káà tó ṣẹ́jú pẹ́rẹ́ wọ́n ti lọ. Nígbà tí ò ṣiṣẹ́, ọ̀rẹ́ mi, ọmọ lọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó lọ ti girama, ó lọ fásitì, ó wá ka gbogbo ìwé náà tán, kò ṣiṣẹ́. Pẹ̀lú gbogbo owó tóbi ná, ó wá ń fẹsẹ̀ gbàgbóró láì ṣiṣẹ́. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, èmi nígbàgbọ́ pé irú ọmọ bẹ́ẹ̀ tó bá wáṣẹ́ kan kọ́, ọ̀dọ́ mélòó ló lè farabalẹ̀, ló lè ronú bó o ṣe ronú yìí, pé ìgbà tí mo kàwé tí ò ṣiṣẹ́, jẹ́ kí n wáṣẹ́ ọwọ́ kọ́. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi o, ṣó mọ̀ wípé ẹ̀bi yìí ṣì wà lọ́wọ́ àwa òbí ṣá? Lọ́nà wo? Nígbà tí ọmọ wa bá wà ní ilé ẹ̀kọ́, ẹ ṣe bí ń pé kí ló fẹ́ràn láti máa ṣe jù, ká sì fi irú ọmọ bẹ́ẹ̀ sí ẹnu ìkọ́ṣẹ́ ohun tí ó nífẹ̀ẹ́ láti máa ṣe. Ṣé o mọ̀ pé Yorùbá náà ló sọ wípé a ò lè kórin méjì bọ́nú lẹ́ẹ̀kan ṣoṣo?
ṣùgbọ́n mo ráwọn tó ń kó ganan tí wọ́n sì ń ṣàṣeyọrí. gbogbo ọmọ kọ́ lórí rẹ̀ gbà á. bẹ́ẹ̀ ni. èyí wu táyé òwú Kẹ́hìndé. táyé lè ṣe kó gbé o, Kẹ́hìndé sì lè ṣe kó gbẹ̀tẹ́ bọ̀ ń bẹ̀. bẹ́ẹ̀ lọ̀rọ̀ Yorùbá ti rí. ibi tó kọ wájú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. ọ̀rọ̀ létí gbọ́ ìyẹn ẹ̀yin ará ilé, ẹ jọ̀wọ́ tí a bá ń súré lọ sókè òkun pé a fẹ́ lọ wáṣẹ́, a fẹ́ lọ ṣègbà, ṣé nígbà tí wọ́n gan dókè òkun ṣó o fowó ránṣẹ́ sílé pé àwọn tí wọ́n wà nílé ẹjẹ́ ń dálé iṣẹ́ kékeré kan lẹ̀ káwọn náà tiẹ̀ ìgbà máa tó rí ń ṣe. débẹ̀ nígbà tó jẹ́ pé iṣẹ́ àṣekúdórógbó náà ń ṣe eré àsápajúdé lọ́wọ́ àwọn ìjọba òkè òkun ò níwèé ò lè gbé bẹ́ẹ̀. ṣùgbọ́n ọ̀rẹ́ mi ṣó mọ̀ páwọn kan wà tí wọ́n ti yàn tí wọ́n ti yọjú lọ́hùn tí wọn ò dẹ̀ rántí orílẹ̀-èdè Nàìjíríà. ṣó o mọ̀ pé náà nínú orílẹ̀-èdè Nàìjíríà tá à ń sọ yìí náà ẹ̀tanú wà ń bẹ o. bẹ́ẹ̀ mo lọ òkè òkun mo mọ̀ sórí rẹ̀ mo wá délé nìyẹn mo pa àwọn òbí mi pé mò ń bọ̀ lé o mo kẹ́rù inú ìyá mi mà dùn jọjọ. ó sọ fún Táyé, ó sọ fún Kẹ́hìndé, ó sọ fún alábàágbé ọ̀rẹ́ àti aládùúgbò. nígbà tó kú gẹ̀rẹ̀ kọ́mọdé wọ́n pe ìyá wọn ránṣẹ́ sí pé bàálù tó ń gbọ́mọ rẹ̀ bọ̀ ó ti dá, ọmọ ti kú. ẹ wo ẹ̀yin aráalé, òmìnira la gbà. ẹ gbọ́ ṣé òmìnira tá wá gbà yóò ti wá di òmìnira fún wa. ẹ̀yin olùdarí wa, ẹ jọ̀wọ́ ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. ẹ wo ẹ̀yin aráalé, a ò rí ju báyìí lọ ní ọjọ́ ti òní. àdẹ̀kù ọdún òní o, a kún ọdún òmìnira òní. èmi wá ṣọ̀pọ̀lọpọ̀. mi ò mọ̀ bóyá amúgbálẹ́gbẹ̀ẹ́ mi ní nǹkan àbí èkejì tí ó fẹ́ sọ kí n tó dágbére fún yín. tó ọ̀rẹ́ mi, gbogbo ọ̀rọ̀ náà ló ti sọ tán. ó máa sọ̀rọ̀ kù ni ò ní sọ̀rọ̀ tán. àṣẹ. ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu amúgbálẹ́gbẹ̀ẹ́ mi. ohun láti sọ yẹn, ẹ jọ̀wọ́ ẹ̀yin orílẹ̀-èdè, ẹ̀yin gbogbo ẹ̀yin ìjọba wa pátápátá, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà tù wá lára. gbogbo àwọn ọmọ Nàìjíríà ló ti sá lọ sílẹ̀ òkun nítorí pé ara ò tù wọ́n nílùú tí wọ́n wà, ara ni wọ́n. iṣẹ́ náà ni wọ́n lọ ń ṣe lọ́hùn. ẹlòmíì wọ́n tiẹ̀ wá lò nílùú ẹrú, iṣẹ́ ẹrú lẹlòmíì lọ ń ṣe nílùú ibòmíì. ó dẹ̀ tẹ́ wọn lọ́rùn ju kí wọ́n wà ju kí wọ́n wà ní orílẹ̀-èdè tiwọn lọ. tí ò síṣẹ́, tí ò sí kankan. ọmọ á lọ iléèwé kò ní ríṣẹ́ ṣe. owó ribiri lòbí ń ná lórí ọmọ tó bá kàwé náà tán iṣẹ́ ń kọ́. ibo ló ti fẹ́ rí. ṣùgbọ́n ẹ̀yin ọ̀dọ́ ẹ má jẹ́ ká dúró de àwọn ìjọba pé ìjọba máa pèsè iṣẹ́, ìjọba máa pèsè iṣẹ́. àwọn nǹkan míì wà tí wọ́n gangan ní. àwọn ẹ̀bùn míì wà tó o lè lò. àwọn iṣẹ́ ọwọ́ míì wà tẹ́ ẹ lè kọ́, tẹ́ ẹ lè fi dẹni gíga láyé. ẹ má dúró de ìjọba. mélòó ni ìjọba fẹ́ ṣe? àmọ́ ohun kan tí mo mọ̀ pé ìjọba lè ṣe, òun ni kí ilé ẹ̀kọ́ àwọn ọmọ kó pọ̀ yanturu. kí wọ́n ṣe oríṣiríṣi àwọn ohun tí wọ́n nílò nínú ilé ẹ̀kọ́ náà, kí wọ́n pèsè ẹ̀ fún wọn. kó má jẹ àwọn ọmọ wa níyà. ọmọ mi wà tó jẹ́ wípé àga kíláàsì rẹ̀ ò pé, ilẹ̀ ńlẹ̀ ló ń jókòó sí. ẹ̀yin aṣáájú wa, mo mọ̀ wípé gbogbo rẹ̀ kọ́ pátápátá lẹ̀ ń rí. ìmí ẹ ò tiẹ̀ mọ̀ bóyá wọ́n ń jókòó sílẹ̀ ńlẹ̀ àbí wọn ò jókòó. ṣùgbọ́n inú wa máa dùn tí ẹ bá lè máa lọ sí àwọn iléèwé yìí lọ́kọ̀ọ̀kan kí ẹ lọ máa wo bí wọ́n ti ń ṣe. ẹ má tiẹ̀ fún àwọn ọ̀gá tí ẹ fi síbẹ̀ rárá tẹ máa fi débẹ̀ lọ wo ohun tí wọ́n ń ṣe. ṣé bẹ́ẹ̀ ṣe ní kí wọ́n ṣe lọ́ ṣe ń ṣe é? ṣé bẹ́ẹ̀ ṣe ní kó ṣe wà gangan ló ṣe wà? orílẹ̀-èdè Nàìjíríà máa dá o, kódà ó máa dùn ju báyìí lọ. torí pé mo nígbàgbọ́ wípé ní orílẹ̀-èdè Nàìjíríà tí èmi Ọlámídé Àyànyínká aya Ọlásànlóyè wà yìí, màá rí tèmi ṣe. ọ̀rẹ́ mi kí ló dé? èmi fúnra lára mi mo wà ń bí o. ní orílẹ̀-èdè tí mo wà yìí, èmi á rí tèmi ṣe. máa rí tèmi ṣe, máa débi gíga. èmi gá débi gíga tọmọtọmọ náà sí. gbogbo ibi ògo tí ìran mi kankan ò dé rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, máa débẹ̀ máa tún jù bẹ́ẹ̀ lọ. màá wá máa fi ìlú òkè òkun lọ́hùn ni màá lọ fi ṣe ilé ìsinmi níbi tí mo ti máa sinmi. kì í ṣe dandan kí n débẹ̀ kí n lọ máa ṣe bí ẹrú kó tó di pé mo di èèyàn pàtàkì láwùjọ. àmọ́ tí mo bá ṣe é ní orílẹ̀‐èdè tèmi níbí, tí mo sì là tí mo sì yanjú,
mo nígbàgbọ́ pé mo lè máa fi ibẹ̀ yẹn gan ṣe ebi ìsinmi ló kù. àbí ọ̀rẹ́ mi. mo fẹ́ lọ kíá kí n dé kíá ló dẹ̀ máa kù. ẹ̀yin aráalé, ibi la ó fi àdàgbé ètò tòní rọ̀ sí. ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó jẹ́ wípé kò sígbà tí ẹ kì í wò bóyá mo ti fi ohun kan sí orí afẹ́fẹ́ àbí mi ò tí ì fi sí. gbogbo yín pátápátá ni mo kí. mo nífẹ̀ẹ́ gbogbo yín lọ́pọ̀lọpọ̀. mo dẹ̀ gbàdúrà wípé ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá. ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ọjọ́ àlàmísì láago 7 sí aago 8. ó dìgbà kan náà ẹ̀yin aráalé. ó dàbọ̀. ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olódodo, ẹni tó ṣe fọkàn tán àti olótìítọ́ ènìyàn, láti sìn pẹ̀lú gbogbo agbára mi, láti sa ipá mi gbogbo fún ìṣọ̀kan rẹ̀, àti láti gbéga fún iyì àti ògo rẹ̀. Kí Ọlọ́run ràn mí lọ́wọ́.